Hello, good evening. Good evening. Good evening, sir. Yeah, hello, good evening, sir. Can you hear me? Hello, Yes, I sir. can hear you well. All right, you are welcome to today's class. Ali Kumpa Wanchanja. Ṣé a lè rí screen mi? Yeah. All right, so ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyẹn. Ní kíláàsì wa tó kọjá yìí tá a ṣe ní ọjọ́ Wednesday, so a sọ̀rọ̀ nípa terminologies tí a ní nínú trading tó rọ̀ mọ́ forex, cryptos àti àwọn tí wọ́n ń ṣe indices, stock market àbí commodity market. So àwọn terminologies tá a sọ̀rọ̀ lé lórí yìí, àwọn ni àwọn nǹkan tí a máa ń sọ nínú trading. So tá a ti mọ̀ ń sìn báyìí nsìn tí a bá gbọ́ àti mọ̀ nǹkan tí àwọn terminologies yìí tí wọ́n túmọ̀ sí. So ní àgbà tá à ń sọ̀rọ̀ nípa àwọn terminologies yìí, mo sọ fún wa wípé a ní little calculation tá a máa ṣe ìyẹn nínú pips àti lot size. Pips àti lot size. Ṣùgbọ́n ká tó wá lọ sínú yẹn, a stop sí base and quote ní last class. So ẹ jẹ́ ká gbé base and quote yẹn yẹ̀wò, yẹn máa jẹ́ ká mọ̀ túmọ̀ nípa àwọn currency kankan àti fún àwa tí a ń ṣe crypto a máa lè mọ nǹkan tí àwọn nǹkan yìí tí wọ́n túmọ̀ sí. So a sọ fún wa wípé nínú trading, àkọ́kọ́ mo kàn ṣàlàyé fún àwa tá à ń ṣe forex, a ò lè kàn trade currency ẹyọ kan ká kàn dá sọ pé bóyá dọ́là nìkan ni a fẹ́ máa trade, tàbí ká sọ wípé pounds nìkan ni mo fẹ́ máa trade. Ìdí ní eléyìí tá a fi ń pè ní foreign exchange. Ó gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ exchange currency kan pẹ̀lú òmíì. So dọ́là ó gbọ́dọ̀ wà pẹ̀lú currency míì, kò kàn ṣe dọ́là, ó gbọ́dọ̀ wà pẹ̀lú currency míì. So eléyìí la fi máa ń ní currency tá a bá fẹ́ trade ẹ̀, a máa ń ní méjì lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Àpẹẹrẹ eléyìí tá à ń wò yìí òun ni USD NGN. So eléyìí báyìí là ń pè ní currency pairing. Alákọ̀ọ́kọ́ tó wà lákọ̀ọ́kọ́ tó jẹ́ USD yìí òun là ń pè ní base currency. Ìkejì òun là ń pè ní quote currency tàbí kí a pè ní counter currency. Ṣóyè wá báyẹn. So tá bá wá ń sọ̀rọ̀ nípa currency trading, eléyìí tó wà níwájú ó strong ju èyí tó wà ní ẹ̀yìn ẹ̀ lọ. That is pé nígbà tí wọ́n compute ẹ̀ tó fi wà tradable tẹ́ pé àwọn èèyàn lè trade ẹ̀, èyí tó wà níwájú ó strong ju èyí tó wà lẹ́yìn lọ. Ṣùgbọ́n ìgbà míì máa wà tó máa jẹ́ pé èyí tó wà níwájú máa weak tí náírà máa gain strength. Tẹ́ pé dọ́là máa weak as at that period. At least tá bá wò bí bá bí oṣù bí méjì sẹ́yìn sí dọ́là ń weak against the naira, because láti bí 17 náírà ti gain strength, dọ́là ti weak, ó ti wá sí 1,600 1,500. So eléyìí jẹ́ ká mọ̀ pé náírà ó ti gain strength. Ṣùgbọ́n by order of default, the first one is usually stronger, but not all the time, based on economic changes. Ó máa ń fa inflation rate, ó máa ń fa tí àwọn ìmíì máa fi wá strong ju èkejì lọ. Fún àwa tá à ń ṣe cryptos, ìyẹn fún àwa tá à ń ṣe forex, fún àwa tá à ń ṣe cryptos, ẹ jẹ́ kí n lọ sí ojú chart kí n fi ṣàlàyé fún wa. Fún àwa tá à ń ṣe cryptos náà tá bá fẹ́ trade cryptos, òun náà máa ń wà ní pair. Nǹkan tó kàn tún wà nínú crypto ni pé a lè dá sọ wípé BTC nìkan mo fẹ́ dá trade. Tá bá sọ pé BTC nìkan la fẹ́ dá trade, ìyẹn là ń pè ní spot trading. Spot, a kàn máa ra Bitcoin, a dẹ̀ máa rà á pamọ́.
in anticipation pé tí bitcoin bá rise tí value nǹkan tí a rà tó bá ti increase a dẹ̀ máa tà á padà. Ìyẹn ni fún spot trading. Ṣùgbọ́n tí a bá fẹ́ wá ṣe future trading, tá bá fẹ́ ṣe future trading, ìyẹn ni pé a fẹ́ trade the differences tó ń wà nínú buying àti sell. Ìyẹn gangan là ń ṣe nínú forex. Crypto a lè spot ara coin yẹn, futures a lè má ra coin yẹn ká trade the buying and selling ẹ̀. So tá bá fẹ́ trade the buying and selling ẹ̀, òun náà máa wà ní pair, ó máa jẹ́ BTC against, usually nínú crypto gbogbo ẹ̀ máa ń wà against USDT torí pé USDT jẹ́ stable coin. So eléyìí náà báyìí sìn, this is called coin pairing. Coin pairing. So tá bá lọ sí crypto, ẹ ti rí báyìí BTC USDT, BTC USD, ETH USDT, Ethereum, Solana USDT, XRP USDT. Tá bá click ẹ báyìí sìn, this is the chart for XRP. This is the chart for XRP. So now eléyìí ó sọ fún wa wípé a lè trade the buying and selling ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé a kàn fẹ́ dá trade the XRP nìkan, ìyẹn ni spot trading, tó jẹ́ pé a kàn máa ra maybe some quantity of XRP tá kàn rà pamọ́, ìyẹn ni spot trading. Ìyẹn fún àwa tí à ń ṣe crypto. Ṣùgbọ́n kò sí spot trading fún àwa tí à ń ṣe forex, kò sí spot trading. Ẹ jẹ́ ká move. A ní àwọn currency kan tó jẹ́ major currency nínú forex trading. Tí mo bá ṣe ń sọ forex náà ni màá máa sọ crypto torí mo mọ̀ pé àwa kan náà wà níbí báyìí tó jẹ́ pé crypto òun la wọlé fún. So a ní major currency nínú forex. Tí a bá ní àǹfààní láti lè kọ́lẹ̀, a lè máa take screenshots. So a lè máa kọ́lẹ̀ after class. Major currency tó wà nínú forex ó jẹ́ 8. Dollar, Euro, Canadian, Switzerland franc, New Zealand dollar, Australian dollar, Great Britain pounds àti Japanese yen. 8 yìí òun ni àwọn tó jẹ́ major currency tó wà nínú forex trading. Kò kí ń ṣe pé àwọn currency ìlú míì bóyá wọn kì í trade ẹ̀, wọ́n ń trade ẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn ò pọ̀ nínú ẹ̀ tí wọ́n ń trade. Èyí táwọn èèyàn pọ̀ tí wọ́n ń trade òun ni 8 yìí, tó yẹ la ṣe pé ní major currency torí pé ó ní àwọn trader tó pọ̀ tí wọ́n ń trade ẹ̀. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ fún wa, a lè trade ẹ̀ ní ẹyọ kan wípé mo kàn fẹ́ dá trade euro, mo fẹ́ dá trade Canadian dollar, mo fẹ́ dá trade Australian dollar. Ó gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú another currency. So nínú àwọn currency yìí, àwa ní major currency pair. Major currency pair tó túmọ̀ sí pé a ti mú currency míì àti mú mọ́ ta lè fi trade. Òun jẹ́ 7. Àti inú 8 yìí náà ni, ṣùgbọ́n torí pé dollar ó jẹ́ world reserve currency, àwa ti fix dollar sínú àwọn other 7 yìí tó kù, òun la fi ní major currency pair tó jẹ́ 7. Major currency gangan they are 8. Major currency pair tá ti lè wá lè trade wọ́n jẹ́ 7. GBP USD, Euro USD, NZD USD, these are the 7. Àkọ́kọ́ tí mo fi ṣàlàyé fún wa lè máa wò pé USD NGN ní nǹkan kò kí ń ṣe major currency. A máa ṣàlàyé under currency tó wù náà jẹ́, a máa ṣàlàyé fún wa. 7 major currency ta ní nínú forex trading òun lélẹ̀. A ní minor currency. Minor currency ni àwọn currency tó jẹ́ wípé tí ò bá ti ní dollar nínú, tó jẹ́ pé wọ́n wà from the other inú àwọn major yẹn náà ni o, ṣùgbọ́n wọn kò sí dollar láàrin wọn. Euro GBP, NZD JPY, CAD CHF, Euro New Zealand. CAD yìí nsìn àti short ẹ̀, òun ni àwọn shorting form tá ti kọ síbí. Full kíni wọn lélẹ̀. So tá bá ti ń gbọ́ USD JPY, ó mì pé US dollar àti Japanese yen. Tá bá rí NZD USD, ó means New Zealand dollar àti US dollar.
So fún minor currency euro NZD, that is euro àti New Zealand dollar, Australian dollar àti Canadian dollar, òun ni AUD card. So àwọn eléyìí ni minor currency ta ní nínú forex trading. Kò ń ṣe ọ̀wọ́ eléyìí nìkan, ẹ rí etc, that is pé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa ní currency ẹlẹ́kẹta tí à ń pè ní exotic currency. Àwọn eléyìí jẹ́ currency tó jẹ́ pé orílẹ̀-èdè tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà sókè àbí tó jẹ́ pé ó wà ní ìdàgbàsókè, process ìdàgbàsókè, àti currency ìlú tó jẹ́ pé wọn ò tiẹ̀ dàgbàsókè rárá ìlú yẹn, òbẹ̀ ní USD NGN. Nigeria wọ́n classify wa as underdeveloping. SGD yìí owó Singapore ní Singaporean dollar. So wọ́n lè máàjì àwọn country currency tó jẹ́ underdeveloping àti developing nation kí wọ́n máàjì ẹ̀ mọ́ developed nation currency. Bá ṣe ní USD NGN yìí, a lè ní euro NGN náà tàbí ká ní euro SGD, ṣùgbọ́n kò kí ń ṣe major currency, exotic currency ni wọ́n. Kí ni ìyàtọ̀ tó wà láàrin àwọn 3 types of currency yìí? Eléyìí tó jẹ́ major òun ni àwọn èèyàn ń trade jù actively. Spread tó dẹ̀ jẹ́ charges tí broker wa máa ń charge wa, a ti sọ̀rọ̀ nípa ẹ̀ nígbà tá à ń sọ̀rọ̀ nípa àwọn terminologies. Spread tó wà nínú major currency ó kéré gan, they are very tiny, tó yẹ pé òun gan ló dájú fún wa. So bá ṣe jẹ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ yìí tá jẹ́ beginner, tá bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa trade, a fẹ́ máa trade the major currency pair tó jẹ́ 7 yìí, a fẹ́ go beyond this. Ṣùgbọ́n tá bá tí ìmọ̀ wa ti ń kún sí, tá ti ń mọ̀ sí, a lè wá máa trade àwọn minor currency. Àwọn minor currency yìí nǹkan tí wọ́n tún fi yàtọ̀ sí major ni wípé wọ́n máa ń slow, wọn kì í máa ń move faster bí àwọn major currency torí àwọn èèyàn ò pọ̀ nínú ẹ̀. Exotic currency eléyìí òun ló slow jù, tó yẹ pé kò tiẹ̀ sí àwọn èèyàn tó tiẹ̀ máa ń really trade ẹ̀. Ta ló sọ pé òun fẹ́ trade USD NGN àbí ta ló máa sọ pé òun fẹ́ trade USD SGD? So eléyìí spread tó máa ń wà nínú ibà yìí ó máa ń pọ̀ torí àwọn èèyàn gan wulẹ̀ pọ̀ tó ń trade ẹ̀. So tó ipa jẹ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ báyìí sìn àti ẹ̀fẹ́ ní kankan ṣe pẹ̀lú exotic pairs. Now fún àwa tí a wá ń ṣe cryptos, ṣé àwa náà ní major, ṣá ní minor, ṣá ní exotic? Bó ṣe wà nínú forex bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú crypto. Nínú crypto a ní major coin. Èyí tó dẹ̀ jẹ́ major coin, a ní major coin, a ní altcoin, a ní shitcoin, a dẹ̀ tún ní meme coin. So eléyìí máa jẹ́ ká mọ̀ pé irú àwọn coin wo gan ló jẹ́ major, èwo ló jẹ́ alt. Èyí tó jẹ́ major coin nínú crypto is just one, which is BTC. BTC nìkan ló jẹ́ major coin. So tá bá fẹ́ trade ẹ̀ ó máa jẹ́ BTC USDT. Altcoin, that is, ó means alternative. Alternative ni àwọn Ethereum. So a máa ní Ethereum USDT, a máa ní XRP USDT, a ní Solana USDT, a ní èmi ní bí àwọn Cardano USDT, a ní àwọn coin kan náà tá à ń pè ní shitcoin. Àwọn eléyìí ní bóyá bí Doge USDT, àwọn Shiba Inu USDT, Not USDT,
a dẹ̀ ní àwọn coin míì tó jẹ́ meme coin. Àwọn meme coin yìí wọ́n create ẹ̀ based on funny